bàbá rẹ̀ ní ire ká wí ọjọ́ pé mo fẹ́ ròyìn ẹnìkan gidi fáráyé ẹni ire tó wọ́n bí ojú ni ẹnìkan gidi ní ṣe nǹkan ẹ̀yẹ tẹ́ẹ̀mọ̀ kó lórí ire náà ní ṣe nǹkan ire òní lọ́jọ́ pé ọjọ́ ìbí rẹ̀ ló kò láyọ̀ bàbá wa fẹ́nẹ́rẹ́bù Tèmídayọ̀ Olúgbénga Oníyẹ ó gbọ́ bí Olúwakẹ́mi Ayakínwálé ló pè mí lórí aago olónìí gan lọ́jọ́ ìbí rẹ̀ wípé kí n dárin ayẹyẹ fún ọmọ bá lanu kó tó orin ọpẹ́ bá kó sí mi lẹ́nu ọdọọdún ni sápó ń rúwé ọdọọdún lèrú wá wà òní dì mẹ́rin láwùjọ ìgbàgbọ́ lórúkọ Jésù olùgbàlà wa ojàre owó ló fi bíbélì dámọ̀lẹ́kùn àfojúdi òfin bíbélì dámọ̀lẹ́kùn à ń ṣe káńtádé gan káre ò bàbá onífẹ̀ẹ́ olólùfẹ́ aya ẹ̀ bàbá tó gbóúnjẹ fẹ́ gbẹ́gbàwó bọ̀ wálé òní ṣiṣẹ́ ṣe lórúkọ Jésù olùgbàlà. ǹlẹ́ o ìwọ lọmọ wọn ní dùánì wọ́n ń bí mi pé dùánì ìwò gan ni tirẹ̀ wọn ò mọ̀ pé amòsìgbó ló ti wá bàbá wa nípínlẹ̀ Oǹdó ẹ̀gbin ọmọ akọ́wọjà kẹlòmíràn sì wọjà ọmọ olómi méjì yóò fọ̀kan òyàyàn pamọ́ ọmọ káṣekáṣe yọ sórí wọn ọmọ olóbì yọ sùrùgùbù ǹlẹ́ ọmọ wọn ní dùánì ó dánu dúró níbẹ̀ náà kí n ṣe ní pélé ń jákàrè ò bàbá wa lórúkọ Olúwa ọ ò ní máa sàárè ọmọ àsọdúnmọ́dún oníṣàwọ̀ àsọdúnmọ́dún a kì í pọ́kùnrin ẹyẹ lórí ìtẹ́ bàbá wa lórúkọ Olúwa ọ̀dọ̀ọ̀dún ló máa wà ó jàre tó o bá lọ bá ọdún láyé ẹni ni kó o fi ṣe ó gbọ́ bí Olúwakẹ́mi ló ní wí fún ọ pé happy birthday bàbá wa long life and prosperity ó jàre ó ní wípé iṣẹ́ Olúwa kò ní bàjẹ́ lọ́wọ́ yín láti As you are celebrating your birthday this year, may you continually working stronger in the Lord. The Lord will continue to work through you and with you. The work of God in your hands will continue to grow higher and higher. You will not know better yesterday, and everything concerns you will continually experience the favor and mercy of God and man. Happy birthday, sir. Bẹ́ẹ̀ ti ń gbọ́ mi lórí Olúwakẹ́mi ló sọ wípé kí n kì ọ́ bẹ́ẹ̀. Àpótí ẹ̀rí Olódùmarè lèmi jẹ́ o. Àjòkótàgbà Ìdùmarè má ju pé hàn níṣẹ́ lóní bàbá wa kẹ́ẹ̀fọ́ pawú kẹ́ẹ̀fẹ́ rigi jobi kẹ́ẹ̀pẹ́ fún wa bí má pẹ́ tí pẹ́ o lórúkọ Olúwa ẹ ò ní bí bàjẹ́ láṣẹ Ìdùmarè. Ẹ jáde lọ rèé wí fáyé ó dára ká máa ka iye ọjọ́ wa ìgbà yìí la lè mọ̀ bá a ṣe dúpẹ́ lọ́wọ́ Olódùmarè.